lọ́mọ gángan Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayò. Àwẹ̀dẹ̀ kọ́ tó wẹ̀mọ́ nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Bí n bá relé àwọn bàbá ẹ̀yìn mo ti mọ̀ lórí wọn. Ọ̀làdé kojú ẹ̀bọ̀dà ti gbé nínú omi. Ẹ̀wùjẹ́ alágbó olódò ni lòún ké sí. Akúrọ̀rọ̀ bí ẹni sùn ọba àbíní. Akúrọ̀rọ̀ bí ẹni sùn ọba òde Ìjẹ̀ṣà nínú ilé bàbá tó bí yín lọ́mọ gangan. Bí n bá relé àwọn bàbá ẹ̀yìn mo ti mọ̀ lórí wọn ni. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́yẹ ní àárọ̀ olóde ẹ̀gà ẹ̀gà bí ṣoṣo ní yàrá. Aró ń bẹ lóṣogbo lòṣogbo òun ní lọ. Ọ̀ṣun ń bẹ lóṣogbo lòṣogbo òun ní gbé. Àtàjà ń bẹ lóṣogbo lòṣogbo bàbá ẹ̀yìn wo ní lọ. Ẹ̀yin lọ́mọ àrè pẹ́ta pẹ̀tà wọn gba báre oníbà pẹ̀tẹ̀ dápẹ́ mọ́sẹ̀ gbà lọ́wọ́ mi ọmọládé sọ̀rọ̀ ẹja tí ń ṣe kú pẹ́ mọ́ máa kéré gbèsè okùn ẹ̀ mú bẹ̀rẹ̀ nínú ilé bàbá tó bí yín lọ́mọ Ọ̀ṣun torí ìyún lẹ́kẹ́ ó mọ́rùn gùgùn bọ̀ wálé ayẹyẹ wa nítorí ìdẹ́wẹ́ ó mọ̀ ọ́ gbọgbọrọ bí ìtàn ọmọ láàárọ̀ yọ̀ ọmọ aródó ìdẹ́gun yẹn jẹ tó kú làlú ọmọ àrìn lọ́sìn báńdùkú bí sọ wọ́n burúkú ni wọ́n.